nígbà tí mo sì sáré sí i lẹ́ẹ̀kẹta kí n dì í mú tí ó tún jẹ́ pé òfo ni mò ń dì mú, mo bú sí ẹkún. Ohùn rẹ̀ sì dàbí ìgbà tí ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá àpáàrà bá ń sán pọ̀ ní ojú ọ̀run lẹ́ẹ̀kan ṣoṣo. Atótó arére pàkó yìí bàbá mọ̀gánà, kúlúkúlù ṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ǹjẹ́ bàbá rírẹ ni kú ijọ́ méjì ijọ́ mẹ́ta, ẹ kú àti làákìrà yín. Ẹ káàbọ̀ sórí àkànṣe ètò tí mo pè ní Yorùbá Dùn Ún Kà ní ìkànnì Gbádùn Ẹ̀mí Town TV. Délé Akínyẹdé Adébísí lórúkọ mi. Ìwé tí à ń kà lọ́wọ́ òun náà ni ìwé Igbó Olódùmarè tí a kọ láti ọwọ́ alàgbà D.O. Fagunwa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ ìtẹ̀wé Nelson Publishers Limited. Ìwé Igbó Olódùmarè ó ní ìwé tí í ṣe pákéjì ìwé ògbójú ọdẹ nínú igbó orúnmọlẹ̀ orí kejìdínláàádọ́rin page 68. Ọdẹ àpèrè ṣìnà sínú Igbó Olódùmarè kọ̀ǹgọ̀sọ. Ẹlẹ́mbẹ̀ o, ẹ kú kalẹ̀. Ògbójú ògbójú ọdẹ. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ẹ̀rù ẹbọra ń bà mí o. Ṣùgbọ́n mo ṣe àkíyèsí ibi tí ọkùnrin náà ń lọ. Nígbà tí ó sì ṣe díẹ̀ tí mo wo agbègbè yíká, mo rí i pé òjò tún ṣú. Láìpẹ́ mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo. Àṣé ariwo ẹ̀fúùfù ni. Nígbà tí ẹ̀fúùfù náà fẹ́ẹ̀ dé ọ̀dọ̀ mi, ojú mi rí nǹkan, nítorí ẹ̀fúùfù eléyìí tún wá pọ̀ ju eléyìí tí ó lé mi kúrò ní ihò mi lọ. Nígbà tí ẹ̀fúùfù náà fẹ́ dé ọ̀dọ̀ mi, nǹkan náà kò ṣeé fi ẹnu sọ. Gbogbo igi ń fi orí lu ara wọn, ìtàkùn kọlù ìtàkùn. Ewé gba ojú ọ̀run kan, imọ̀ ọ̀pẹ wà ní ìlà ìlò, igi ń rọ́ kẹ̀kẹ́, ogunlọ́gọ̀ wọn sì ń wó lulẹ̀ lẹ́bàá ọ̀dọ̀ mi. Inú èyí ni mo wà tí òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Òjò náà sì pa mí títí tí mo fi ń pa eyín kéké. Mo sá wọ abẹ́ ìpàǹtí, síbẹ̀ àlàáfíà kò sí fún mi. Mo sá pamọ́ sí igọ̀ igi, síbẹ̀ òjò fẹ́ lù mí. Gbogbo aṣọ mi tutù, wọ́n sì lẹ̀ mọ́ mi lára. Àkókò yìí ni mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe iyèméjì bóyá mo tún lè ṣe kankan lórílẹ̀ ayé yìí mọ́. Ọkàn mi ń rẹ̀wẹ̀sì púpọ̀. Èrò burúkú gbogbo ló sì ń bọ́ sí inú mi. Ó sì dàbí ẹni pé kí n ti kára mi pa ara mi. Ògbójú ògbójú ọdẹ. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ẹ̀rù ẹbọra ń bà mí o. Ibi tí mo ti ronú báyìí ni mo ti wo iwájú mi tí mo rí òkúta ńlá kòbìtì kan. Mo múra ó di bí òkúta yìí. Nígbà tí mo dé ibẹ̀, mo rí ọ̀nà kékeré kan tí ó bá inú ihò òkúta náà lọ. Mo tẹ̀lé ọ̀nà yìí kí n bá wá ààyè bóyá mo lè rí ibi fi orí pamọ́ sí. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni ó jẹ́ fún mi wípé wóré tí mo tún rìn tó bí ẹsẹ̀ bàtà 6 ni mo bá ara mi nínú ilé ńlá kan tí ó tóbi gidigidi tí ó sì lẹ́wà púpọ̀. Láti ọjọ́ tí mo ti ń rìn káàkiri inú ayé, n ò tí ì bá irú ilé báyìí pàdé rí. Ó tilẹ̀ dára ju ààfin ọba Igbó Olódùmarè lọ. Ní orígun mẹ́rẹ̀ẹ̀rin ilé náà ni mo ti rí àwọn ẹyẹ kéékèèké tí wọ́n dàbí alápàǹdẹ̀dẹ̀ tí wọ́n tò lẹ́sẹẹsẹ. Wọ́n pọ̀ púpọ̀, n kò sì rò pé wọ́n dín ní ẹgbẹ̀rún rárá. Bí ènìyàn bá kọ́ wò wọ́n, kò ní rò pé ohun ẹlẹ́mìí ni wọ́n, nítorí pé wọn kò kúrò ní ibì kan. Olúkúlùkù dúró sí ipò rẹ̀ ni. Àwọn ẹyẹ wọ̀nyí ń dán. Wọ́n pupa bíi góòlù, àyà wọn funfun bíi fàdákà, bẹ́ẹ̀ ni ẹnu wọn dàbí eyín erin. Bí mo ti dúró tí mò ń wo ẹnu wọn, mo sì ń wò wọ́n, mo dédé rí i tí gbogbo àwọn ẹyẹ wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní kọrin lẹ́ẹ̀kan ṣoṣo. Wọ́n yin Ọlọ́run lógo. Orí náà dùn tó bẹ́ẹ̀ tí mo fẹ́ fi gbàgbé ibi tí mo wà. Kò rántí ìyà tí ó ti ń jẹ mí mọ́. Mo la ẹnu sílẹ̀ díẹ̀ ló sì kù kí itọ́ já sílẹ̀ lẹ́nu mi. Ibi tí mo ti ń gbọ́ orin dídùn yìí
ni mo ti rí ilẹ̀kùn kan tí ó déédéé ṣí lẹ́gbẹ̀ẹ́ ògiri ní ẹ̀bá ọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ ni kò sí ilẹ̀kùn níbẹ̀ nígbà tí mo kọ́ dé. Nígbà tí mo sì wo ojú ọ̀nà ibẹ̀, mo rí kìnìún kan tí ó bà mí lẹ́rù púpọ̀ ń bọ̀ lọ́dọ̀ mi. Nígbà tí mo sì yí padà, ǹjẹ́ kí n bá àmọ́ sá lọ, n kò rí ojú ibi tí mo bá wọlé mọ́. Mo sáré síwá, mo sáré sẹ́yìn, n kò mọ èyí tí mo lè ṣe. Mo bá fi ara pamọ́ sí orígun kan nínú ilé náà wípé kí kìnìún náà máa bọ̀ kí ó kúkú wá pa mí jẹ. Ara kìnìún náà jẹ́ idẹ, ó ná yinrinyinrin, ó sì lẹ́wà púpọ̀. Ìyàlẹ́nu ni ó jẹ́ fún mi pé nígbà tí kìnìún náà kù bí ẹsẹ̀ bàtà 6 kí ó dé ọ̀dọ̀ mi, ó ti dúró tí ó sì bẹ̀rẹ̀ sí ní ké. Ohùn rẹ̀ sì dàbí ìgbà tí ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá àpáàrà bá ń sán pọ̀ ní ojú ọ̀run lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí ni mo rí obìnrin arẹwà kan, ó ń bọ̀ níwájú mi. Mo sì ṣe àkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn abàmì ẹ̀dá tẹ̀lé lẹ́yìn. Wọ́n dára púpọ̀, ara wọn tutù nìnì, ó ń ná bí ara ọmọ tuntun òòjọ́. Bẹ́ẹ̀ ni aṣọ ara wọn ń tan ìmọ́lẹ̀ bíi oòrùn ọ̀sán gangan. Nígbà tí obìnrin yìí súnmọ́ ọ̀dọ̀ mi, tí ó dé ibi tí kìnìún idẹ ní wà, ó dáhùn, ó sì wípé, ògbójú o. Ògbójú ọdẹ. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ẹ̀rù ẹbọra ń bà mí o. ìwọ kìnìún ẹlẹ́dàá, kìnìún idẹ, ìwọ tí a ti pàṣẹ máa sọ ẹnu ọ̀nà ìṣà òbí. Kúrò lójú ọ̀nà fún mi. Mo ti gba àṣẹ lọ́wọ́ rẹ̀ kúrò ní òde ọ̀run. Mo ti dé odò àrò. Mo ti rékọjá odò tí ṣe odò ẹ̀ṣẹ̀. Mo ti sọ fún àwọn ọ̀kẹ́ ẹ̀mọ́yò tí wọ́n retí ìdájọ́ Ọlọ́run. Nígbà tí obìnrin náà wí báyìí tán, kìnìún náà bìlà sẹ́yìn. Obìnrin náà sì fa ìwé ńlá kan yọ. Ó fi hàn kìnìún yìí ìwé àṣẹ tí ó ní èdìdì Ọlọ́run ní èyí ni. Nígbà tí ó fi eléyìí hàn ẹranko náà, ilẹ̀ mì tìtì, ilẹ̀ ńlá ẹnu, kìnìún idẹ sì bá inú ihò ilẹ̀ lọ. Nígbà tí kìnìún yìí lọ tán, obìnrin ní wọ inú ilé tí mo wà wá, òun àti àwọn arẹwà tí ó tẹ̀lé. Nígbà tí mo wá wò ó dáradára, mo rí i, ó di ìyá mi. Mo bá sáré sí i kí n dì í mú, ṣùgbọ́n òfo ni mo dì mú. Mo tún sáré sí i kí n dì í mú lẹ́ẹ̀kejì, òfo ni mo tún dì mú. Nígbà tí mo sì sáré sí i lẹ́ẹ̀kẹta kí n dì í mú, tí ó tún jẹ́ pé òfo ni mò ń dì mú, mo bú sí ẹkún. Àwọn èrò ẹ̀yìn rẹ̀ sì bú sí ẹ̀rín. Ṣùgbọ́n ìyá mi náà bẹ̀rẹ̀ sí ní sọkún pẹ̀lú mi. Kò sí ènìyàn tí ó dàbí ìyá. Obìnrin fẹ́ràn ọmọ. Ìyá mi dáhùn, ó sì wí pé, ọmọ mi, olówó ayé, ọmọ mi. Ojú mi ti ń bá ọ lọ nínú ìrìnkò rẹ. Nígbà tí ara mi gbà á mọ́, ó tọrọ ààyè ní òde ọ̀run kí n bá wá fi ojú lọ́nà rẹ̀. Lóòótọ́, àwọn ará ayé ní òye púpọ̀, bẹ́ẹ̀ ni àwọn ará ayé ní ìmọ̀ púpọ̀. Ṣùgbọ́n kò sí ẹ̀dá náà òde ayé tàbí ní òde ọ̀run tó mọ ibi tí kọ́kọ́rọ́ ìfẹ́ ìyá ọmọ rẹ̀ wà. Àfi Ọlọ́run ọba nìkan ṣoṣo. Ọmọ tí ó ṣe àfojúsí sí ìyá rẹ̀ tí lú òfin karùn-ún Olódùmarè. Eléyìí ni wọ ẹ̀wù sí àtàrí, ó sì fi aṣọ àrùn bora. Olówó ayé, bàbá rẹ̀ iṣẹ́ pẹ̀lẹ́, ó ní kí n kí ọ dáadáa. Ó wà nínú ìsinmi lórí ibùsùn àǹfààní tí Olódùmarè pèsè sílẹ̀ fún àwọn òkú tí lo ìgbésí ayé wọn.